mi nílé lóko. A ti gbé tànà dànù àti gbé tuntun wá. Ohun tí mo mú wá fún yín lónìí òun náà ni nípa oúnjẹ àṣà ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé oríṣiríṣi oúnjẹ ni ó wà ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n díẹ̀ nínú oúnjẹ wọ̀nyí ni mo mú wá fún yín lónìí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti apá òsì mi níbí. Oúnjẹ tí ẹ̀ ń wò yìí òun náà ni a mọ̀ sí àmàlà. Àmàlà pẹ̀lú ọbẹ̀ ewédú àti gbẹ̀gìrì. Òun nìyẹn, àmàlà pẹ̀lú ewédú àti gbẹ̀gìrì. Oríṣiríṣi àmàlà ni ó wà. Àmàlà kan wà tó jẹ́ pé a mọ̀ sí àmàlà iṣu. A rí àmàlà ọ̀gẹ̀dẹ̀, a tún rí àmàlà pákí ní ilé tí a fi ẹ̀gẹ́ ṣe, ṣùgbọ́n ilé yìí ò ní àmàlà iṣu. Bákan náà a tún rí iyán. Iyán ara oúnjẹ ilẹ̀ wa nìyí. Iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí ẹlẹ́fọ̀ọ́. A tún rí ẹ̀kọ àti àkàrà tó wà nínú ewé. A ní ìrẹsì, ìyẹn ni pé tí a pè ní ọ̀fadà, ìrẹsì ọ̀fadà. Bákan náà ọ̀fadà nìyí. A tún ní ìrẹsì Abakaliki, ìyẹn ni pé ìrẹsì tiwantiwa. Tí ẹ mọ̀ pé oríṣi ló wà, àwọn kan wà tó jẹ́ pé a máa ń kó wá láti òkè, ṣùgbọ́n ilé tiwantiwa ilẹ̀ Yorùbá ni a ti ṣe eléyìí ni a pè ní Abakaliki. Bákan náà a tún rí ègbò. Ègbò ni a fi àgbàdo gbígbẹ òun ni a fi ṣe. A máa ṣe àgbàdo, yóò máa rọ̀ dáradára. A máa fi pẹ̀lú ata díndín. Bákan náà a tún rí àsáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́ gẹ́gẹ́ bí ẹ ti rí ní ojú ìwòran yìí pẹ̀lú ọbẹ̀ ata. A ní àdàlú, èyí pé àdàlú ẹ̀wà, èyí pé ẹ̀wà tí a fi àgbàdo gbígbẹ sí ni a pè ní àdàlú. Bákan náà a tún rí mọ́ínmọ́ín, èyí pé mọ́ínmọ́ín tẹ̀ ń wò yìí, mọ́ínmọ́ín eléwé ni a pọ́n sínú ewé. Bákan náà yàtọ̀ sí mọ́ínmọ́ín tí a pọ́n sínú ewé, a lè lo mọ́ínmọ́ín ọlọ́ràá, èyí pé a lè sè pẹ̀lú ọ̀rá pẹ̀lú tàbí ewé. Lára oúnjẹ ilẹ̀ Yorùbá tí a tún ní òun náà ni ẹ̀bà àti ọbẹ̀ alásèpọ̀. À ń pè ọbẹ̀ yìí ní ẹ̀bà tí a tún ní òun náà ni ẹ̀bà àti ọbẹ̀ alásèpọ̀. À ń pè ọbẹ̀ yìí ní ẹ̀wọ́lá. Bákan náà a rí èkuru pẹ̀lú ọbẹ̀ ata. Ẹ̀wà ni a máa fi ń ṣe èkuru. Yàtọ̀ tó wà nílé èkuru àti mọ́ínmọ́ín ni wípé èkuru kò ní èròjà kankan tí a bá ń pèlò rẹ̀. A kàn máa ṣe ẹ̀wà lásán, a máa lọ bẹ̀rẹ̀ àjọba síbi àwọn adé àtàsí ni a ṣe ń pè ní èkuru. A ò ní rí jù báyìí lọ lónìí. Ní ọjọ́ mìíràn a máa tẹ̀síwájú nípa oúnjẹ ilẹ̀ Yorùbá kí tàjà máa fi tó wa rí ojú orin a ó fi rí ara wa títí di àkókò tí a ó tún pàdé. Ó dìgbà kan náà.